Ó yá o, ẹ jẹ́ ká jọ lọ ká lọ kọ́ lọ́jọ́ bí òní dáadáa. Fàwa Ṣàkànní Akórèdé ọlọ́jọ́ ìbí òní akíyọ. 20 of January lè ní jẹ́ àyájọ́ Tábólú ọmọ ni. Happy birthday to you. Happy birthday to you. Àrídùnnú àrídùnnú Akórèdé Akànní. Fàwa tí wà pẹ́ láyé. Wà pẹ́ láyé. Fàwa Ṣàkànní oníyẹ ọjà rẹ̀ wò lóríire ọmọ. Ilẹ̀ Akórèdé ọlọ́jọ́ ìbí òní. Ọjọ́ tábí ọlẹ́ni jẹ́ àyájọ́ ológun máa tẹ̀lé jẹ́sẹ́. Ìbámu bá dàbí rẹ̀ dúpẹ́ tó ló ti lé lọ́dún sí jàre. Akórèdé Akànní ilẹ̀ ọlọ́jọ́ ayẹyẹ. It's your birthday today, can we pop champagne? Fàwa padà kọjọ, it's your birthday. Happy birthday to you, àrídùnnú Akórèdé Akànní. Fàwa tí wà pẹ́ láyé. Àìdùnnú ọwọ́ ni wọ́n jẹ́ kó bá padà dàrígbó ẹkún. Ọjọ́ bí rẹ̀ lónìí kò dẹ̀ ní ìjà ṣe mọ́. Wà á dàgbà nínú ọgbọ́n ìmọ̀, wà á dàgbà nínú òye. Àwọn òbí rẹ̀ ti mọ bẹ̀rẹ̀ láyé, wọ́n ní mọ sáyẹn wọ́n tẹ̀lé kí wọ́n gbé ọ sí dandan lọ. Àkànní ọlọ́jọ́ ìbí ìgbà ọdún kan. Happy birthday to you, àrídùnnú ọmọ Akórèdé Akànní. Fàwa tí wà pẹ́ láyé. Àwọn òbí rẹ̀ ló pè mí lórí mo bá ti dáàdì rẹ̀ òun ló ti lé lọ́dún sí òkìkí ọ̀dáadáa. Ó lè Fàwa Ṣàkànní Akórèdé ti lọ́dún sí òkìkí ọ̀dáadáa. Ọjọ́ lálẹ́ ìràwọ̀ ọjọ́ ọ̀la adarí wa lọ́la mo kí ọkọ jẹ́ ibi òbí ní ìwà túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo ló fọ́dá rẹ̀ ó tún bí ọlọ́mọ. Ìtòrò yóò mú nílé fádà rẹ̀ ó nílé fádà rẹ̀ ó tún bí ọlọ́mọ. Ìtòrò nílò Ẹ̀gbá nílé fádà rẹ̀ ó tún bí ọlọ́mọ. Ẹ̀gbá lè sàbí agbógbá kàlà ọ̀gbẹ̀rì jogún ọlá àrídì ògo lójú ogun ọmọ dúdú ó sì nílé pupa tó wà nílé kò mọ bẹ́sẹ̀ rárá ọba jó bẹ̀rù bájú ó bẹ̀kọ̀ ẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ dẹ̀ lè sinmi kò sóhun tó ṣe ní mẹ́ta fẹ́ kí ṣe nínú ẹ̀gbá gbọ́dọ̀ sẹ́mùsẹ́mù ìmọ̀bí odò kúrò wọ́n ń ká làpá èyí gòkè Olúmọ.